my sister, Omopeju Wakilat Idowu Omogunajo. Congratulations on your birthday. I wish you long life and prosperity. Mo bá yọ̀ wípé o tún lé kan lọ́dún. O kú ayẹyẹ ọjọ́ ìbí. Ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Gbogbo ohun dáradára tá ń gbélé ayé ṣe ló máa bá wọn ṣe. O ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀. Gbogbo ohun tó ń fẹ́ ní ti dáradára lọ́lọ́run á bá mi ṣe fún mi. La hawla wala quwwata illa billah. You are a proud sister. I'm always very, very proud of you. On behalf of the entire Ogunnajo family, I celebrate you today. I rejoice with you. Ìgbà ọdún kan ṣoṣo ni fún ẹ. Ọmọ Ogunnajo, ìwọ lọmọ Ogunnajo, ọmọ Ògúntọ́lá, ọmọ oníṣẹ̀ṣe, ọmọ orí oṣó, ọmọ àjíǹde ògún, ọmọ òṣògùn ṣe kékeré àdó, ọmọ ọlálùkan lóbìnrin, ọ̀wá gba ẹṣin mú tọrẹ, ìwọ lọmọ òfin kankan díṣọ àwọn èèyàn. Ọmọ olóhùn ní ẹ̀, òkú tí kì í rọ́rọ́, àwí ìmẹ́nu kúrò nínú ìwọ lọmọ Lábẹ́rìnjọ, ọmọ Ajíbọ́sìn, ìwọ lọmọ olóhùn òdù, ọmọ Ajípèsèré, ọmọ Lábẹ́rìnjọ, ọmọ Ajíbọ́sìn. Gbogbo ọmọ Òwu ló rẹwà, kò sóbùrẹ́wà nínú ọmọ Òwu, and that's why you are so beautiful. Omopeju Wakilat Idowu Ọmọ Ògúnàjọ. I rejoice with you. I celebrate you. I love you. The entire family loves you. Your husband loves you. Your children loves you. On behalf of everyone, I celebrate you. I say many happy returns of that day. Enjoy your birthday. Congratulations. Ìgbà ọdún kan ṣoṣo.